Mrs. Ogunkolade Oluwatosin, happy birthday to you. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọpọ́ pàtàkì fọ́ba dẹ́ni wáyé o tó pọ̀ ọmọdọ̀dọ̀ òní o alájọ́ ìbí o pin láfìn mo bọ́ ọyọ̀ èmi bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi mímọ́ ṣe rẹ kọ́ o agbára rẹ kọ́ ọlọ́jọ́ ìbí ẹ̀mú wo Olúwa nínú àánú rẹ̀ ló fi pọ̀ ọmọdọ̀dọ̀ òní o alájọ́ ìbí o èní gangan ní sọjọ́ ìbí rẹ happy birthday to you ewé pẹ́pẹ́ lórí kó o pẹ́ láyé o wàá dàgbà o ní dàgbà ìyá o ní ló ń gbé sọnù bí o ṣe bí ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ ọlọ́jọ́ ìbí o ọjọ́ ìbí rẹ ò ní di rádaràda kò tún wá nídìí èdèrèdè lọ́lọ́run ọba mi ọlọ́jọ́ ìbí kó o gbó kó o pẹ́ láyé o mo ní kó o gbó kó o pẹ́ láyé kẹrì kése ìgbà ọdún láyé o ní ọjọ́ kan ṣoṣo ni mo ní èlé lóbìnrin rọ́ṣọ èlé lóbìnrin wégele torí lógúnlógún ni lásán lórí ìyá rẹ̀ mo ní lọ́gbọ̀nlọ́gbọ̀n látàǹsọ lórí ìyá rẹ̀ ìgbà ilé rẹ̀ èlé ni ọlọ́jọ́ ìbí àwo ilé rẹ̀ èlé ni ìgbà rẹ̀ ti ń dùn Ọlọ́run ọba òníjó tó o lọ́lọ́run ọba mi òkè torí ibi gíga láyé rẹ̀ gíga là ń bọ́jọ́ bèbí gíga là ń bọ́sù iwájú làpá ibi tí ń rẹ́ sí o iwájú ló mọ̀ lọ òní relẹ̀ láíláí lọ́lọ́run ọba mi òkè bèbí lókè lọ́wọ́ àfúnni gbé o àníkún owó o àníkún ọmọ àníkún mèremère bó o bá ṣe èyí tán o ọlọ́jọ́ ìbí mo ní kó o tún ṣe mí sí ni lọ́lọ́run ọba mi òkè bàbá wa ní pé kálá pèdè alóyin lóhùn tí ń pèdè látàárọ̀ bàbá wa fi yín wípé tàlẹ́ni tí ń kọrin ewì bí ẹni tó lá oyin Queen Laffy lèmi jẹ́ o mo ní ẹ dákun ẹ pè wá fónírúurú ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ ó kú oríire. Congratulations on your birthday today. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday.